lónìí orí mi àfiré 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 Ìbàdàn lèmi rẹ̀ lóde tòní o. Ìbàdàn ìlú òjò, ìlú àjàyí, ìlú ìbíkúnlẹ̀ o. Ìbàdàn o, ìlú ògúnmọ́lá olódòdó kẹ̀rí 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 lójú ogun ni òwò kẹmẹ̀rẹ́ bíjà ogbó òkò Ìbàdàn rí o. Olórí ológun ni bàbá yín jẹ́ o. Ogbó òkò Ìbàdàn rí olórí ọlọ́rọ̀ ni bàbá yín jẹ́. Ìbàdàn o, àní àmèsì ọgọ ẹ̀gọ́. Ìbàdàn àmèsì ọgọ ẹ̀gọ́. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo ń mu. Àṣejìrẹ́ lomi àbùmùbùwẹ̀. Òun lomi àbùmùbùwẹ̀ nínú ilé àwọn bàbá yín tó bí yín lọ́mọ. Ìbàdàn o, àwọn olóríire máa gbóhùn ẹnu mi gbogbo ọmọ ìlú Ìbàdàn. Ìbàdàn ọmọ Àjàgbìyà o. Ìbàdàn náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ìbàdàn gbogbo ọmọ Ìbàdàn kí ni ṣó ṣebí ṣòṣù náà ní lọ́dọ̀ tẹ̀yìn ìjàgboro ní ìjà gbogbo Ìbàdàn. Ìbàdàn o, lónìí orí ẹ̀yìn àfiré ìmísí eléwìhùn lèmi jẹ́. Èmi ni the one and only unique chanter tí wọ́n wí extraordinary chanter tí wọ́n sọ.